síbẹ̀ padà. Surah Al-Talaq. Ilé bá gbé sí lọ́dọ̀ mi bí báyìí. Okay, ẹ jẹ́ kí sister yẹn máa answer. Mi máa gbé sí lọ́dọ̀ mi. Now. Mi máa gbé sí lọ́dọ̀ mi, mo lè bá yín gbé sí lọ́dọ̀ mi. Òun nìyí lójú screen o. Okay. Now, òótọ́ ni pé Ọlọ́run ọba àlékè ọlá ó sọ̀rọ̀ nípa process tọ́lák nínú Al-Qur'an. Ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa dáadáa. Ta ló jáde? Kí ló ṣẹlẹ̀? Network ni. Ẹ padà send the request o. Ọba Solomon ẹjọ́ sẹ́yìn nìkan lẹ ní moderator mi báyìí sá. Kí lẹ wí? Sẹ́yìn nìkan lẹ ní moderator. Mi ni. Ẹ̀yin nìkan lẹ ní moderator. Tẹ́rù pé bí wọ́n já wọn ni. No. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ jábọ́. Ẹnìkan pé ní moderator tó wà níbí. Dáàrẹ̀ kí n jọ gbogbo wọn pé ní moderator rẹ̀. Ẹ tẹ̀síwájú kẹ́ ṣàlàyé ẹ̀. Nǹkan tẹ́ gbé wá kọ́ ni problem. Ẹ bá gbé wọn sókè tó bá pọ̀ já wọn bọ́ ni àní fẹ́ fara gbà yẹn. Ẹlú ọ̀gá ẹ má wọ́rì a máa gbé wọn padà wá sókè. Àfá ẹ padà sẹ́ẹ̀dì request. Bọ̀dé ní òbílẹ̀ ìfowó já wọn bọ́. Kọ́ wọlé. Kò sẹ́nibọ̀ tó lè já wọn bọ́ ń bí. Kò sí àwọn aláwo nínú àwọn ilé ìjọba já wọn bọ́. Ṣé ẹ wo comment section tí bàbá yẹn wà níbẹ̀? Ẹ wo comment section tí wọ́n wà ní comment section. Ẹ bá wo comment section yẹn tẹ́ wà lókè. Kí lorúkọ wọn náà? Alifaagba. Jẹ́ bá wa power tap lọ, ẹ máa gbé like yẹn lọ sókè. Ẹ máa join the team Ọba Solomon, ẹ send the 1 coin sókè. Ọba ẹ̀yin náà yẹ kẹ́ máa set the live goal now. Thank you for hosting us, Sha. Òtítọ́ gangan ni kókó. Ó bá wọn kan send ó bá wọn kan má send ẹ. Ẹ ṣú ọ̀pọ̀ wọn sí okay set pé wọ́n ẹ pè wọ́n lórí phone. But tí ní pé kẹ́ double tap so that kí life yẹn lè máa lọ sẹ́lẹ́nsẹ́ ẹ double tap. Kí ni wọ́n wí? Wọ́n nípa wo ẹ ṣe sùn wọ́n náà ò bóyá drop àwọn pé àwọn change internet àwọn ni so wọ́n máa join wa padà. Okay. Oya ẹ máa continue ẹ lè continue kẹ́ máa dáhùn question yẹn lọ. Naam ẹ ṣeun. Àkọ́kọ́ nǹkan tí wọ́n gbé wá yìí kí àwọn èèyàn mute. Everybody mute please. Gbogbo wọn ló ti mute. Naam, alhamdulillah, summa salatu wa salamu ala rasulillah, Muhammad ibn Abdullah wa alihi wa sahabatihi wa sallim. Al-Qur'an, ìwé òfin tí Ọlọ́run fi ṣètò gbogbo nǹkan tá a máa ṣe nínú ayé ni. Lára kan tá à ń ṣe láyé, òun náà ní pé à ń marry. Lára èyí náà ní pé àwọn èèyàn divorce. Ọlọ́run bá wá ṣàlàyé fún wa bá ṣe marry nínú Al-Qur'an yìí kan náà. Ó tún wá padà ṣàlàyé fún wa pé okay tí marriage ò bá work mọ́, you have right to divorce. Al-Qur'an a máa ń ṣàlàyé ní ọ̀nà mẹ́ta. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ká ṣe tafsir Al-Qur'an bil-Qur'an. Ká mú àyà kan nínú Al-Qur'an ká fi tú Al-Qur'an. Eléyìí ni tó fi ń wọlé jù. Ẹlẹ́ẹ̀kejì ni tafsir Qur'an ká wá lo hadith ká lo nǹkan tí Anobi sallam sọ nípa Al-Qur'an yẹn ká fi ṣàlàyé ẹ̀.
ẹlẹ́ẹ̀kẹta wá ní pé kí ni àwọn àáfàá sọ tá a bá rí àyà tó túnú Al-Qur'an a máa nílò hadith tá a bá rí àyà tó tú pẹ̀lú Al-Qur'an tí a rí àyà tó tú pẹ̀lú hadith a wà ó pé kí ni àgbọ́yé àwọn àáfàá lórí ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni màá ṣe ń sìn pẹ̀lú ògo náà ṣé kàlífà gbà ṣé kí n continue. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ti padà dé alhamdulillah. Alifaagba. Náà. Ẹjọ́ tó Ọlọ́run ata ló ń wò yìí. Ta ló ń wò mí? Kí lẹ sọ? ọ̀dọ̀ king ni King James ẹjọ́ tó Ọlọ́run kó wọn bá di wípé bíbí la fẹ́ sùn sílé ni. Ṣé rí Al-Qur'an tó ń kà lọ látàárọ̀ báyìí wọn ò ní divorce ò dá o point tó ń proof ń bẹ̀ ni wípé ọmọ kékeré náà sọ̀rọ̀ nípa ọba Solomon ẹ má wọrí agbọ́ wọn yé ẹjọ́ ẹ má wọrí agbọ́ wọn yé ẹ má wọrí sí. hello sir bóyá wọ́n sì máa yọ yín dànù agídí ti fẹ́ pọ̀ jù yes we are not here for play gbogbo aláníṣẹ́ lápá nǹkan tó fẹ́ clear láàrin ẹni wípé ṣé lóòótọ́ ni wípé àwọn ọmọ kékeré yẹn ní ẹ̀sìn mùsùlùmí gbà pé kó máa fẹ́ wọn àbí irọ́ nǹkan tó sọ pé ká bá wa clear nìyẹn ẹ ṣeun kọ́ sir. God bless you. Ọba ṣé mo lè repeat the question mi? Ẹ jọ̀ọ́. Okay, now. Ellie, go ahead. Ẹ jẹ́ n repeat the question mi. Now, a ti rí nínú àyà yìí pé àyà tẹ́ bá fẹ́ kọ̀yàn sílẹ̀ ni. Ó dẹ̀ mention 3 categories of obìnrin. Ó mention tẹ́ bá fẹ́ kọ àwọn tó ti ń ṣe menopause lẹ̀. Allah subhanahu wa ta'ala ó ní kẹ́ ẹ dúró 3 months. Ó dẹ̀ tẹ̀síwájú ó sọ pé àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. Ṣẹ̀dàmọ́ pé verse yìí ó ń kọ̀yàn sílẹ̀ ni which means pé ẹ lè marry ọmọ kékeré ẹ dẹ̀ lè kọ̀ wọ́n sílẹ̀ which automatically means pé ẹ lè fẹ́ wọn ẹ dẹ̀ lè bá wọn sùn. Okay, ẹ ṣeun sister verse tẹ́ka yìí kò mean pé ẹ lè fẹ́ ọmọ kékeré kódà kò sọ wípé àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù àwọn tí wọn ò ṣe nǹkan oṣù ló sọ. Wallati lam yahidna, those who have reached a marriageable age but they are not menstruating. And aya Quran mi ló máa easily já irọ́ yín. Tí Quran bá fẹ́ sọ̀rọ̀ nípa pé yín ò tí reach a specific age, a ṣàlàyé ẹ̀. Ẹ lọ sí Suratu Nur verse 57. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí lọ́dọ̀ yín King Jasmine. Suratu Nur verse 57. Ẹgbẹ́ mi sí Suratu Nur verse 57. 57 ká compare àwọn verses méjèèjì yìí. Suratu Nur verse 57. Verse 67, abi? Yes. Abi 57. 57, 5-7. Ṣé ìgbà iná lè sọ sáà? Rárá. Látọ̀ sábà náà lè dín náà káfọ́. بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ليستعذنكم الذين ملكت أيمانكم 57 5-7. Suratu Nur 57. Yes. Ẹ̀yin gbé sórí screen àbí ẹ máa ṣe. Ẹ lè bá gbé síbẹ̀ o. Ẹ má wọrí. Ẹ má wọrí. Ẹ̀yin lè gbé sí bẹ́ẹ̀ lẹ́ bèrè kó lè confam fún àjẹ́ pé irọ́ náà lọ́kà fún yín. Bẹ́ẹ̀ni kísà yẹn náà lè bá gbé sí. Nǹkan tó wà 57 lè ṣe. Suratu Nur verse 57. Bẹ́ẹ̀ni sà. But mo lè bá yín gbé Suratu ìtọ́wà Suratu ní sàtà. 58, sorry, 58. All right. Now. Okay, bismillah. Ẹ jẹ́ bá. Kí n káàbì. Ẹ jọ̀ọ́ sà tẹ́ bá ti ń kà lọ ní English ó yá olówó èkó máa bá wa tún ní Yorùbá. Irọ́ kọ́ máa bá wa tún Yorùbá sà ẹ má wọrí. Islamic knowledge ẹ jọ̀ọ́ ṣé Yorùbá yín dá gájá dáadáa bí kébì wọn àti sí Yorùbá.
ẹ rí àìbá wa ti ní Yorùbá. ẹ máa bá a tu Sheikh torí Yorùbá mi o. Àárọ̀ èmi lọ́rùn gidi gan brother Justin ẹgbẹ́ sójú screen bẹ́ẹ̀. A fẹ́ rọ èmi lọ́rùn púpọ̀ jù láti tún ní àti Lárúbáwá sí Yorùbá. Àwọn òbí láì rẹ̀ tó ń rọ̀jú Bismillah ar-Rahman ar-Rahim. Ẹ jẹ́ kí èmi náà try kí n ṣí ní ọ̀dọ̀ mi dé. Láti English lẹ máa ṣe tú sí Yorùbá wa àgbọ̀ Lárúbáwá o. Ok, ẹ jẹ́ kí n try láti search fún English version. Mo lè máa ka English bí by Sheikh. Ok, ó yẹ máa kà. O you who have believed. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onígbàgbọ́. Let those whom your right hand possesses and those who have not yet reached puberty among you ask permission of you before entering at 3 times. Àwọn ọmọ kéékèèké àwọn tí ọwọ́ ọ̀tún yín possess ìyẹn àwọn tẹ́ kó lẹ́rú látòjú ogun àti àwọn ọmọ kéékèèké right who are yet to reach puberty àwọn tí wọn ò tí ì rí ti age maturity ní mọ́mọ́ ìfẹ́ sọ maturity ní Yorùbá ni o àwọn tí wọn ti rí ti age tí wọn ti bàlágà tí wọn ti bàlágà ẹ ṣe àwọn tí wọn ti bàlágà nínú yín ẹ jẹ́ kí wọ́n seek permission ẹ ní láti go further ju bẹ́ẹ̀ lọ because law tó wà láàrin ìkọ́ni nǹkan tá a fẹ́ discuss a very clear example nípa bí Quran ṣe máa ń sọ̀rọ̀ walladhina lam yablughul hulma those who are yet to reach the age of puberty àwọn tí wọn ò tí ì bàlágà nínú yín ẹ place verses méjèèjì yìí sister side by side ẹ place verse yìí sẹ́gbẹ̀ẹ́ verse tẹ kàlẹ́ kan tó ń sọ̀rọ̀ nípa wallati lam yahidna àwọn tí wọ́n ṣe menstruation is it àwọn tí wọ́n ṣe menstruation ni àbáwọn tí wọ́n ti reach age menstruation ṣùgbọ́n tí wọ́n ò ṣe. ẹ tún padà ká àkọ́tọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ tún padà ká again. verse tí mo kà. ẹ jọ̀ọ́ jẹ́ ká dáhùn. No, kì í sọ̀dọ̀ yín kì í sẹ̀yìn. Okay. No, hold on. Ẹ tún padà ká ìkọ́tọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ tún padà ká again. Olówó Èkó. Yes sir ẹ jẹ́ ká again because okay now. Ẹ tún padà gbọ́ ọ̀kọ̀tọ̀ ká lẹ́ẹ̀kan. Gbogbo ilé ẹ gbọ́ o. Ẹ dẹ̀ mọ̀ pé Surah Talaq nìyí o, divorce nìyí o. Ó ní as for your women past the age of menstruation. Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá tí wọ́n ò ṣe nǹkan oṣù mọ́. Ẹjọ́ King ẹ bá wa mute ẹkọ ẹjọ́ ẹ má bínú tẹ́ bá ti sọ̀rọ̀ tẹ́ máa bá wa mute àti Ali náà ẹjọ́ sá. Ó ní as for your women past the age of menstruation. Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù ṣíṣe. In case you do not know. Bóyá tí o ò bá mọ̀. Their waiting period is 3 months. Àsìkò tẹ́ fi máa dúró fún wọn jẹ́ oṣù mẹ́ta gbáko. And those who have not menstruated as well. Àti àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù. And as for those who are pregnant. Fún àwọn tó lóyún o. Their waiting period ends with delivery. Àwọn tó lóyún yẹn bọ́ bá ṣe bímọ ní àsìkò àti dúró tán wọn. And whoever is mindful of Allah. Ẹnikẹ́ni tó ń gbọ́ tàlá tó ń ṣe tàlá. He will make their matters easy for them. Aláàlú máa ṣe gbogbo nǹkan wọn ní ìrọ̀rùn. Solomon, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ẹ mọ̀ pé àwọn scholars wà. Àwọn the same for the young who have not reached the years of menstruation. Fún àwọn ọmọ kékeré tí wọn ò tí ì tó ẹni tó lè máa ṣe nǹkan oṣù bí ọmọ ọdún kan ọmọ ọdún méjì ọmọ ọdún mẹ́ta àwọn ọmọ píníṣín tí wọn ò tí ì tó ẹni tó lè máa ṣe nǹkan oṣù. Ọba Solomon, simple question mi ni wípé tí ẹjọ́ Mr. Malik, simple question mi ẹjọ́ ẹ má bínú 1 second. A ti sọ fún yín pé kẹ́ má ta sínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹjọ́ ẹ má bínú okay ẹ má bínú now tí Islam ò bá fàyè gbà pé a lè fẹ́ a dẹ̀ lè kọ ọmọdé sílẹ̀. What are children doing in the chapter of divorce? Kí ló ń ṣe ń bẹ̀? So, kọ́ bá mi answer question. Nǹkan tó ní kẹ́ clear mọ́ nìyẹn sà. Oya Alifaagba. Now, Sheikh, mo lè dáhùn question yìí sà. Ẹ jọ̀ọ́ ẹ fún mi láyè kí n dábàá. Ìwà. Ẹ má wọrí màmá ẹ̀rì wá. Àkọ́kọ́ ẹgbẹ́ mi sí biscuit.
gẹ́gẹ́ but bẹ́ẹ̀ ẹ ṣe jọ ẹ bá wa máa gbé kámẹ́rà yẹn sójú kan sódà ká lè máa rí nǹkan tẹ́ bá ń kà. À ń rí báyìí. àáfà wa ti ṣàlàyé fún ilẹ̀ lẹ́yà tí wọ́n mú wánú sọ́ọ̀tò lórí ní àyà 68 yìí ó ń ṣàlàyé bẹ́ẹ̀ ṣe bá ọmọ kékeré lò pé ọmọ kékeré tí ò tí ì reach puberty káwọn ọmọ àìtí wọlé ó mi pé wọn ò tí ì rí èmi wàá tún fún láyà kan sìn tẹ́ bá wọn ní sọ́ọ̀tò nìsá Quran chapter 4 ní àyà ẹlẹ́ẹ̀kẹfà ẹ wojú screen ó ní and test the orphans àwọn ọmọ òrukàn ẹ máa dán wọn wò in their abilities nínú òye wọn until they reach marriage able age títí wọ́n fi máa dé age téèyàn máa ń lọ lé ọkọ títí tó máa fi dé age téèyàn máa ń gbé ìyàwó téèyàn máa ń lọ́kọ ó mì pé nínú Islam a ní age téèyàn máa ń lé ọkọ ó ní age téèyàn máa ń ní ìyàwó and that is the age of puberty tí wọ́n ṣàlàyé fún ilẹ̀ kan now ẹ já lọ sínú suratu Tọ́lák tí wọ́n gbé wá ní Quran chapter 64 ní Quran chapter 65 rather ní verse 4 wọ́n sọ ìran obìnrin mẹ́ta síbẹ̀ ó ní and those who no longer expect menstruation àwọn obìnrin kan bẹ wọ́n ti wọ menopause wọn ò retí nǹkan oṣù mọ́ among your women nínú obìnrin yín if you doubt then their period is 3 months tẹ́ bá páyà ẹ jẹ́ kí wọ́n dúró sínú ilé fún odindi oṣù mẹ́ta kó tó di pé wọ́n máa lọ ìdúró yìí ni wípé ọjọ́ tó kọ́kọ́ ló máa lọ ó sì ní àǹfààní láti dúró sínú ilé ọkọ láti prepare fún ibi tó ń lọ. Then their period is 3 months and also for those who have not menstruated. Wọ́n wá ní bákan náà irú eléyìí ló wà fún àwọn obìnrin tí ò tí ì ṣe nǹkan oṣù. Nǹkan tó fà á tí ẹni fi ń béèrè irú ìbéèrè yìí òun ní pé wọn ò mọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀. Ní èní ìmọ̀ ìjìnlẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo obìnrin ló máa ń ṣe menstruation. Kì í ṣe kí ni kì í ṣe gbogbo obìnrin ló máa ń ṣe menstruation ẹni yìí believe wípé téèyàn bá ti menstruation míì pọ̀ ọmọ kékeré ni rárá ọ̀pọ̀lọpọ̀ obìnrin. King Jasmine. Ẹ má bínú ẹjọ́ ọba King Jasmine. Mo ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́ mi pé mo wà muted. Ẹ má bínú ẹjọ́. Alifaagba mọ̀ bọ̀. Ṣé rí àwọn 14.6 tó wà ń bí yìí wọn ò kí so mùgọ̀. They are here for so nǹkan tá à ń ṣe níbí yìí ó yàtọ̀ sí wípé a kò wá ń ṣeré we are here for something serious. Ṣé rí alẹ́ tí jura lọ mo dẹ̀ mọ̀ wípé ó nìkan tí ẹ rí kẹ́ tó gbé program yẹn wá sí bí. Now ẹ wo nǹkan tí bàbá yẹn sọ yẹn sí King James yìí wípé àwọn ẹbí wà ṣé ọmọ kékeré làwọn táwa ń bí ni. So Al-Quran yẹn ń sọ fún yín wípé nǹkan tẹ́ ká ń sìn ó ń sọ fún yín wípé àwọn tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù ó yàtọ̀ sí àwọn tí ó yàtọ̀ sí pé àwọn tó ti tú ṣe nǹkan oṣù bọ̀ tí wọ́n ò ṣe nǹkan oṣù. Do you understand? So now ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá it's not too higher kò le. Nǹkan tá à ń bèrè nísìnyí wípé ọba tó lọ́mọ ẹjọ́ ṣe sùúrù ta. King Jasmine 1 minute ẹ jẹ́ kó bá land. ọba tó lọ́mọ ẹ ní mọ̀ pa ẹ̀. King Jasmine balẹ̀ ká kọ́ yín. King Jasmine ẹ jẹ́ kó bá land ẹni sùúrù ẹ jẹ́ kó kálukú wọn land a máa múlẹ̀ ọkàn pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run àwọn àmì. Tí ẹ bá fẹ́ gbé èèyàn wá fún irú debate báyìí ẹ má máa irú àwọn Jasmine kò sí ìkọ́tẹ́lẹ̀ mọ́ máa fẹ́ bàjẹ́. Ṣebí àfáà kan ló wà níbẹ̀ ìsàlẹ̀ Islamic yìí ṣebí àwọn náà gbọ́n ṣebí àwọn náà mọ ọ̀rọ̀. We are not here to fight. Gbogbo kí ni tabaro òtítọ́ àgbowó lé lórí náà. We are here for truth. Nǹkan tó bá jẹ́ òtítọ́ ẹ má pè lékè. Nǹkan tó bá jẹ́ irọ́ ẹ jẹ́ ká pè ní irọ́. Nǹkan tó bá jẹ́ òtítọ́. Nǹkan tí àwọn arábìnrin sọ nísìnyí wípé ẹ wo for example sínú Bíbélì. Bíbélì sọ wípé má pànìyàn. Bíbélì náà ló sọ pé ká pànìyàn. Nǹkan tá fẹ́ gbọ́ ni wípé verse kan sọ wípé okay nǹkan tẹ́ sọ yìí verse kan sọ bẹ́ẹ̀ o. But verse kan nínú Al-Quran náà ó tún takò ó. A clear a dẹ̀ lọ sí another topic. But ká máa wá fi ọ̀mẹ́mẹ́mẹ́ don't let accept that. So Alifaagba ẹ sọ̀rọ̀ ẹ̀yin àti Islamic ẹ má gbé ọ̀rọ̀ yín fún mà ní kó máa bójú yín jẹ́. Ẹ ṣe ṣáájú ká tó lọ ọba mo fẹ́ correct yín lórí nǹkan kan gbogbo kálukú náà ló lè jẹ́ kí correction. Èmi á padà sọ́dọ̀ sister yẹn sìn but tá a bá ń sọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká máa gbé nǹkan tó wà scientific wọ́ ṣó ti yé kò í ṣe nǹkan tí ò wà known ní scientific community páwọn obìnrin kan wà tí wọn kì í ṣe period.
bó ṣe wà náà ní scientific community báwọn obìnrin usually tán bá ti wọ 45 ẹ̀yẹ kan ṣe menopause àwọn nǹkan 35 ni wọ́n ń ṣe tiwọn. These are well known things. So nítorí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn ká deny nǹkan tó jẹ́ scientific fact. Brother Justin tí wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn obìnrin kan kì í ṣe period, it is up to him láti prove ẹ̀ fún wa kán dẹ̀ fún wa ní ẹ̀rí sí gbogbo wa ò rí lálẹ́. Àìrí ẹ̀rí yẹn láfi máa sọ pé òpùrọ̀ ni brother yìí tá a bá rí àlẹ́tọ̀ àti sọ̀rọ̀. Náà èmi fẹ́ padà sọ́dọ̀ arábìnrin tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Sister, ẹ sọ pé Islam sọ fún wa pé a lè fẹ́ ọmọ obìnrin. Mo tẹ̀ fẹ́ bi ẹni tó jẹ́ Abdul Malik láàrin yín bí léèrè kò tí ì dá sọ̀rọ̀ yìí látàárọ̀ kó bá wa dá sọ̀rọ̀ yìí sí ìtẹ́pọ̀ òun gbọ́ lárúbáwá ní tiẹ̀. Wallati lam yahidna kí ni ìtumọ̀ kí ni lọ́dọ̀ Abdul Malik tó ń gbọ́ lárúbáwá because tẹ́ ẹ bá ń ṣe English translation àbí Yorùbá ẹ lè má rí ọ̀rọ̀ render completely. So ká juxtapose àwọn verses méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí ni ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ brother tó jẹ́ pé àwọn lọ sílé kí òye. Ẹ ṣeun bàbá mi Alifaagba question tó dá lẹ́bẹ̀rẹ̀. So ìtumọ̀ wàláì lam yahidna òun náà ni àwọn tí wọn ti máa ṣe nǹkan oṣù látara wípé wọ́n kéré lọ́jọ́ orí. You understand? So nítorí pé tá bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam especially nípa bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n kéré lọ́jọ́ orí yẹn ẹ̀kan ké verse tó sọ pé wọ́n kéré lọ́jọ́ orí ẹ mú that word tó sọ bẹ́ẹ̀ jáde. Ẹ farabalẹ̀ wàláì lam yahidna ẹ jẹ́ kí n délẹ̀ náà kì í kẹ́ tó sọ̀rọ̀. So wàláì lam yahidna àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan oṣù nítorí pé tá bá sọ̀rọ̀ nípa tafsirul Quran so a ní tá bá sọ̀rọ̀ nípa Quran tá bá sọ̀rọ̀ nípa pé kí ni ìtumọ̀ nǹkan nínú Islam a máa ní al-ma'na al-istilahi wal-ma'na al-lughawi ìtumọ̀ ti istilah èyí tí Islam gbà láyé pé ìtumọ̀ tí Islam gbà lérò ilé a dẹ̀ máa ní ìtumọ̀ ti grammar pé nǹkan tí Islam gbà lérò nǹkan tí grammar like tá bá sọ̀rọ̀ nípa grammatical meaning ó wà lọ́tọ̀ Islamic meaning ó wà lọ́tọ̀ so tá bá sọ̀rọ̀ nípa verse ni pé wàláì lam yahidna àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan oṣù òun làwọn tí yẹ sí pé wọ́n ti ṣe nǹkan oṣù látara pé wọ́n kéré létò ìjẹ́ sí pé àwọn oríṣiríṣi tafsir rẹ̀ bí a ṣe mọ̀ pé innal ulama warathatul anbiya àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábì pẹ̀lú ìmọ̀ Islam so wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ kéékèèké tí tafsir oríṣiríṣi tọ́lẹ̀ lọ́bẹ̀ so àtàwọn àfáà oríṣiríṣi lẹ́sí pé kódà ó fẹ́ jẹ́ ittifaq àpanupọ̀ àwọn àfáà lórí ẹ̀. Sheikh inni mudakhala ẹ jọ̀ọ́ mo ní question méjì péré fún àfáà Malik tó ṣe sọ̀rọ̀ yìí ṣé according to Islamic paradigm ṣé àwọn ulama haluhumul ma'sumun ṣé ma'sum ni wọ́n according to Islamic paradigm ìtumọ̀ ni pé ṣé wọn ò lè ṣé a gbà pé gbogbo nǹkan tó bá sọ òdodo ni a lè yiri ẹ̀ wò ṣé nǹkan táwa mùsùlùmí gbàgbọ́ nìyẹn according to Islamic paradigm. Okay, ẹ ṣé gan. So al-ulama laysu ma'sumin níbàámu sí Islam àwọn olùmọ̀. ẹ bá a sọ Yorùbá ẹ bá a sọ Yorùbá. ẹbẹ́ yìí náà sọ lágbàwá ń sìn so tí máa sọ lágbàwá mi náà mo máa tu ẹ farabalẹ̀. Àwọn àfà wọn kì í ṣe ẹni tá a ṣọ́ níbi àṣìṣe ṣùgbọ́n àpanupọ̀ àwọn àfà aṣọ wọn níbi àṣìṣe ẹ̀rọ sáà so kí ni fífẹ́ ọmọ kékeré ẹ ṣe sùúrù ẹgbìn bọ́rọ̀ mi délẹ̀ fífẹ́ ọmọ kékeré Anabi Muhammadu gan practice ẹ̀ so lè yẹ kí wọ́n fi àti lọ sí gbogbo bẹ̀yẹn ẹ farabalẹ̀ àti lọ sí gbogbo bẹ̀yẹn. mo ń bọ̀ ìṣe bẹ́ẹ̀ mi mo ṣáà béèrè ọ̀rọ̀ èmi mo béèrè ọ̀rọ̀ ẹ dẹ̀ ti dáhùn. ẹ jẹ́ kí n kí kan ṣókí ni. ẹ ṣe bí nǹkan tí mo béèrè lẹ́ẹ̀ dáhùn ẹ jẹ́ n continue nǹkan mi ẹ ti dáhùn báwo. innal ulama warathatul anbiya àwọn àfáà ni wọ́n ti fún àwọn. mo ti béèrè nǹkan kan lẹ́ẹ̀kan ẹ dẹ̀ ti dáhùn pé ṣé bí a ṣe sọ pé Anobi ò lè ṣe mistake torí pé revelation ló ń gbà ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ní Islamic paradigm pé àwọn àfáà ò lè ṣe mistake ẹ sọ pé rárá that ends the argument ìyẹn ti lọ báwọn. Now ẹni tó ẹ̀yin lẹ mú verse yẹn wálẹ̀ kan now I see you are a woman gẹ́gẹ́ bí obìnrin have you seen a case of amenorrhea. Yes sir. Kí ni ìtumọ̀ ẹ̀? Àwọn tí wọ́n ń gẹ̀ẹ́tì period wọn but minority obìnrin ló máa ń ṣẹlẹ̀ sí majority of women máa ń gẹ̀ẹ́tì period wọn. Ṣé ó ṣáà lè possible àbí? Ó lè possible absolutely. Wọ́n rán Anobi sí gbogbo ayé ni either you are a minority or the majority. Now tí àyà yẹn pé wọ́n kéré tán sọ lẹ́kàn yẹn Malik fi kún ni kò sí níbi àyà yẹn so you don't restrict it to a specific subject.
tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ obìnrin fúnra yín ẹ̀yin náà sọ pé case of amenorrhea wà tó jẹ́ pé obìnrin tó yẹ kó ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù tí ò tí ì ṣe in fact it's not only the case of amenorrhea ló lè delay kíní obìnrin normal physical normal pathological challenge lè fà á stress lè fà á stress lásán ó lè fà á kóbìnrin obìnrin míì kò tiẹ̀ ní ṣe rárá a rí obìnrin tó ń ṣe menstruation látẹ̀lẹ́wọ́ báyìí. Go and get your facts clear. So okay, that even ends the argument. No. There is a case. No. Agent respond. Agent respond. Ṣé mo pé ẹ ti ń pa ẹ ti ń dájú òfin rú náà ẹ jẹ́ ká kánṣu ọ̀rọ̀ obìnrin ẹ lọ sí ẹ wá àkùrùkùrán mi ìjáde ẹ jẹ́ ká kánṣu yẹn eléyìí ó clear. One more thing ọba sister. ọba àti ìṣètò ẹni sùúrù. mo fẹ́ kí sister yẹn lè sọ̀rọ̀ sister mo fẹ́ kí answer question yìí. no àti ìparí ẹ̀ Mr. Islamic knowledge ẹni sùúrù ẹ jẹ́ n response ẹ dẹ̀ ní sùúrù náà. Okay, go ahead. Mr. ìkan táwọn afáwọn bá sọ sheikh. Mr. Islamic knowledge, in response in contention. Now, number one, bring up primary anumeria, whatever you brought. Absence of menstruation. Now, ṣé àwọn tó kéré náà ṣáwọn náà ń ṣe nǹkan oṣù? Rárá. Okay, now, nǹkan tẹ́ máa ṣe ni wípé a máa cut sí ẹ̀yẹn ẹjọ́ Ọba Solomon one last time lórí big screen because our caller call ẹni sùúrù. Mo ń bọ̀. Ẹ jẹ́ ń ṣe tán náà. Mo ṣe jẹ́ kẹ́yìn náà sọ̀rọ̀. Ẹ kọ́ da yín lóhùn tí wọ́n tó bá ti da yín lóhùn ẹ̀ wá tún lé sí. Okay, hold on. Now, according thank you. Now, our caller called Tafsiri Ọba Solomon ṣe rí pé gbogbo nǹkan tẹ̀mí sọ èmi kọ́ mò ń ṣàlàyé àyà yẹn àwọn scholars tó mọ̀ jù mí lọ tó mọ̀ ju Islamic knowledge lọ àwọn ló ń ṣàlàyé àyà yẹn ni ó ní the same for the young. wọ́n ní bákan náà fún àwọn ọmọ píníṣín bí ọmọ ọdún kan ọmọ oṣù kan. who have not reached the years of menstruation. wọ́n ní wọn ò tí ì tó ọjọ́ orí ẹni tó lè ṣe nǹkan oṣù ọmọ kékeré tó ẹ̀ṣẹ̀ bí ọmọ oṣù mẹ́ta ọmọ oṣù mẹ́rin ọmọ oṣù márùn-ún. ẹ gbé sókè. olówó èkó sẹ́yìn lè dó ọmọ oṣù kan. nínú Islam wọ́n lè ṣe a máa gbé jáde fún yín ó wà wọ́n lè mú ọyàn ọmọ yẹn wọ́n lè tọwọ́ bọ̀ lára a máa débẹ̀ a máa gbé fún yín. ẹ jẹ́ kémi sáré parí presentation mi so that I end the kìíní. Ọba Solomon àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wọ́n tún fọwọ́ sí náà so ẹ jẹ́ bá mi mute àwọn èèyàn. ẹ jẹ́ kẹ́lẹ́ kan sọ̀rọ̀ tán yìí ẹ jẹ́ kẹ́lẹ́ kan sọ̀rọ̀ tiẹ̀ tó ń nà. ẹ bá wa mute ẹ jẹ́ parí submission mi. ẹ jẹ́ kó kàwé wọn tán. Go on. Now, only marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia. Wọ́n ní nínú ẹ̀sìn Islam kó fẹ́ ọmọ kékeré ọmọ píníṣín tí ò tí ì mọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì kò tí ì tó lọ lé ọkọ kò ì parí primary one wọ́n láyè gbà nínú ẹ̀sìn Islam. Indeed, it was narrated that there was a scholarly consensus on this point. Wọ́n ṣàlàyé pé gbogbo àgbárí àwọn Islam wọ́n parí pọ̀ wọ́n dáwọ́ jọ wọ́n ní nínú Islam pé bẹ́ẹ̀ náà ni wọ́n fọ́n tẹ̀lú. Allah says. Ṣé ń gbọ́ o Allah bó ṣe lọ yá. As for your women who have passed the age of monthly courses. Wọ́n ní fún àwọn obìnrin tí wọ́n ti kọjá tí wọ́n ṣe nǹkan oṣù mọ́. For them, the Ida, if you have doubts, is 3 months. Wọ́n ní tí ẹ bá ń ṣe iyèméjì àti dúró fún wọn oṣù mẹ́ta ni. And for those who have no courses, i.e. they are still immature. Wọ́n ní fún àwọn ọmọ píníṣín àwọn ọmọ ọdún kan ọmọ ọdún méjì oṣù mẹ́fà oṣù mẹ́ta fún àwọn yẹn náà oṣù mẹ́ta ni. Their waiting period is 3 months likewise. Oṣù mẹ́ta lè máa fi dúró fún àwọn ọmọ ọdún kan ọmọ oṣù mẹ́fà náà tẹ́lẹ̀ fẹ́ nínú ẹ̀sìn Islam. In this ayah, we see that Allah has made the Ida in the case of divorce of a young girl who does not have period. Wọ́n ní Allah ti dá sínú nípa Kùránì ìdá tó sọ nípa bó ṣe lè kọ obìnrin. Because she is young and she has not yet reached puberty. Wọ́n ní torí pé ọmọ yẹn kéré ọmọ píníṣín ni kò tí ì mọ̀ kankan kò mọwọ́ tún sọ́wọ́ òsì ẹ lè fẹ́ nínú Islam kẹ́dẹ̀ máa bá sùn. This clearly indicates that Allah has made this a valid marriage. Wọ́n ní Allah ti yanjú ẹ̀ ó ti parí ó ti ṣe láti pépé ẹ lè fẹ́ ọmọ náà ó ti ṣe aláṣeparí ni. It was narrated from Aisha, may Allah be pleased with her.
Aisha tún ṣàlàyé wọ́n ní kí ìkẹ́ àtọ̀là fún máa bá Aisha náà tún jẹ́rìí sí pé. That the Prophet sallallahu alaihi wasallam ó ní Muhammadu ó yá. married her when she was 6 years old. Bam. Ó ní Muhammadu fẹ́ òun nígbà tó ń wà ní ọmọ ọdún 6. And he consummated the marriage with her when she was 9 years old. Ó ní Muhammadu dẹ̀ pàpà súpé òun nígbà tó ń wà lọ́mọ ọdún 9. Ó kó ìbásùn fún òun. And she stayed with him for 9 years. Ó ní Aisha àti Muhammadu dẹ̀ jọ gbé fún ọdún 9 gbáko. Now, Oba mi mo be ma fún mi chance kin ka second part kin the round up. Okay. Oya ẹ fún wọn lésì bẹ́ẹ̀. Èmi ní fẹ́ sọ̀rọ̀ lésì. Okay. Oya ẹ sọ̀rọ̀. Now, thank you very much. First of all, mo fẹ́ kí gbogbo wa understand níbi tá a jọ ń gbọ́ nísìnyí wípé the explanation by our brother in there saying ọmọkùnrin ọmọdún kan ẹ rí pé ó ti ń di ẹ̀fẹ̀. Of course, that is not the true meaning of that ayah. Now, I want to say all T's have been dotted so far. All ayahs have been dotted. What if for any ayah Quran? What if for any scientific? Let's go back into history. Now, in those days, even if we are saying ọmọ tí kò tí menstruate, ayah yẹn ò sọ pé ọmọ kékeré kò síbi tó ti sọ ẹni tó bá dẹ̀ ní fact ẹ̀ bí láti gbogbo àṣewà sí kọ́mù jáde. But ayah yẹn sọ pé ọmọ ọdún 6 ọba ẹjọ́ ẹ̀wọ̀n tó dájú ọba ohun tí ò bá dájú ni pé kẹ́ mediate tẹ́ bá continue láti máa dá sí a máa rò pé wà bias. Ẹjọ́ ẹ jẹ́ ká continue. No. Mi ò dá sí anything. Tó bá di tó time tí wọn náà, a máa tún béèrè question lọ́wọ́ wọn. Àbí kò yé mi ò dá sí anything. But alukoro nǹkan tó ń kà jáde lẹ́ẹ̀kan yẹn sọ̀rọ̀ nípa ọdún 6 àtọdún 9. Okay. Now, ẹ jẹ́ ká wá lọ sí 1,500 years back when Quran was revealed. Ẹ jẹ́ ká béèrè wípé kí ni age of menstruation ní gbogbo ìgbà tá à ń sọ yìí. First of all, nǹkan tó influence menstruation ní ara obìnrin genetic factor ó wà nínú ẹ̀. Oúnjẹ tí wọ́n ń jẹ ó wà nínú ẹ̀. Then bí wọ́n ṣe dàgbà. Kí lẹ wí? Environment, region. Environment. Ó wà nínú ẹ̀. So ẹ jẹ́ ká wo nǹkan tá à ń jẹ láyé sìn àti nǹkan táwọn ọmọ yẹn ń jẹ ń gbà. I'm just giving us an open analysis. Ní ayé ìgbà yẹn, definitely age of menstruation in those days minimum tẹ́lẹ̀ anybody can go on Google, ChatGPT or whatever. Minimum tẹ́lẹ̀ rí nígbà yẹn was between 16 and 17. So the ayah referring to ọmọ tó fẹ́ at the age of 17, but tí kò tí menstruate, and like one of my brothers said, all inclusive lọ́rọ̀ Al-Qur'an kò yọ ẹnìkan kan sọ́tọ̀ àìwá bá a mọ̀ wọ́n wá fẹ́ ọmọ at the age of 17 but kò tí menstruate, eventually divorce wá fẹ́ wáyé. Yours is also included. Nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn náà aṣáà ní nǹkan tá à ń pè ní ìyàwó àbẹ̀tẹ́lẹ̀. Ìyàwó wo là ń pè lábẹ̀tẹ́lẹ̀? Ọmọ tá ti fẹ́ ahead of time. So ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ó ti jẹ́ culture, ó jẹ́ norm láyé ìgbà yẹn. Láti títí dé ní tá à ń sọ̀rọ̀ yìí àwọn kan ṣì ń practice ẹ̀. So it's a norm láyé ìgbà yẹn. Kì í ṣe menstruation ni wọ́n fi ń determine ṣọmọ tí ń lọ lé ọkọ. Maturity and the look, I understand, which tó jẹ́ pé tìgbà yẹn yàtọ̀ sí tìǹ, the kind of maturity they used to have, high, but menstruation would always delay due to environment, genetic factor, and the kind of the consumption. So when you talk about ọmọ tó ń ṣe menstruation, we are not talking about ọmọ kékeré, ọmọ pẹ́nísì, far from it. We are talking about ọmọ tó ti dàgbà. But for those factors, tí kò tí ì menstruation, so Islam will support ká fẹ́ ọmọ kékeré. I'm fún yín ní kíní. I've quoted so many things. Ṣé lè mẹ́rin yẹn wá sórí screen bẹ́ẹ̀ mi náà ṣe gbé tèmi wá sórí screen. I have quoted ẹni sùúrù sà. I have quoted wọ́n ti fún yín ní àyà Quran, wọ́n ti fún yín ní scientific factor. Ẹ tún bẹ̀rẹ̀ pé kàmẹ́rin wa, a dẹ̀ tún sọ ń sìn pé eléyìí open factors tí gbogbo wa lè rí. Ẹ lọ sórí ChatGPT, ẹ lọ sórí. Ẹ mention ní age 17. Ṣé lè mẹ́rin yẹn wá nǹkan tí mo bí nìyẹn. Mo ní ká lọ sórí ChatGPT. No evidence, no problem. No, we have evidence. I've just given you one. Thank you. Ṣé kí fún wọn ní àbí wọn ti ṣe tán? Tọ́mà ti ṣe tán. King just me. Tẹ́ bá ti ṣe tán bí a kì í ní sùn náà kẹ́ fi ṣe tán. Papọ̀ mọ́ nǹkan tí. Àti ìṣetán. Ó yá ìṣetán tó dà máa lè fèsì lórí ẹ̀. Àkọ́kọ́ mo sọ lẹ́ẹ̀kan yẹn nígbà tí mo gbé scientific evidence wọlé. Ọba Solomon try láti máa sọ fún mi pé mo wá máa ń ṣe ipa àkà.
ẹ jọ̀ọ́ Ọba Solomon, you are a moderator. Ẹ jọ̀ọ́ ẹ moderate nìkan. King Jasmine, Salaam alaikum. King Jasmine. Ṣé ẹ fẹ́ dáhùn question àbò fẹ́ bá mi sọ̀rọ̀? King Jasmine, ẹ jẹ́ kí n take floor láàrin. Ká má fi pẹ́ lórí ọ̀rọ̀ ṣá lè fi ọmọ kékeré àbá lè fi ọmọ kékeré yìí jù, right? Máa dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ sister tí wọ́n sọ̀rọ̀ yìí because I believe that páwọn ẹlẹ́bọ ní question tó pọ̀ tán fẹ́ béèrè lọ́wọ́ wa. Quran ní specific place tó ti instruct wa pé ká fẹ́yàwó àbí nínú Quran ṣe mọ̀ ipò wà ń bẹ̀. Ṣé sister yẹn wà ń bẹ̀? Ẹ máa sọ̀rọ̀ yìí lọ́wọ́ ń pọ̀. King Jasmine, ẹ bá gbé sójú screen. Suratul Nisa, verse 4. Suratul Nisa, verse 4. Ẹ jẹ́ bá gbé so kákan fi yẹn ká sí ọ̀rọ̀ yìí nílẹ̀. Ibi tí mo fẹ́ lọ gangan ni controversial. Fankihu ma taba lakum minan nisa. Ẹ bá mi lọ síbẹ̀ ẹ jọ̀ọ́. Verse 3. Verse 3. Okay. Ó yẹ ẹ bá mi kà jáde fún wọn. And if you fear that you will not deal justly with the orphan girls. Tí ẹ bá rò wípé ẹ lè má lè ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ òrukàn. Then marry those that please you of other women. Marry those what? That ẹ fẹ́ àwọn tó bá wù yín nínú àwọn obìnrin. 2 or 3 or 4. Ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin. But if you fear that you will not be just, tẹ́ bá wò pé ẹ lè má lè ṣe déédéé láàrin wọn, then marry only one. Ẹ fẹ́ ẹyọ kan péré. Sister tí wọ́n ń sọ pé Islam permit wa láti sọ wípé láti fẹ́ ọmọ kékeré. This is a Quranic text tó ń fún wa ní direct injunction lórí pé ká lọ fẹ́yàwó. Ẹ sọ fún mi níbo lẹ ti rí ibi tí Quran ti direct wa pé ẹ fẹ́ àwọn ọmọ kékeré. Ṣẹ̀rí pé ẹni sùúrù sister get tó down ẹ máa ní ìdí tí verse yìí fi máa járọ yín ni pé instead àtàmọ́ this is a direct injunction from Allah. Go and marry. Ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin. Tí ẹ bá fi ìwé gbẹ́ lè ṣe déédéé ẹ fẹ́ ẹyọ kan. Sister, Quranic verse tó ń kọ́ wa bá ṣe fẹ́yàwó lélẹ̀ àti irú nǹkan tá a lè fẹ́. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún àwọn èèyàn ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe sì ni pé ẹ sọ fáwọn èèyàn point blank. Kí ni Quranic verse tó sọ pé ẹ̀yin Mùsùlùmí ẹ lè fẹ́ ọmọ kékeré? Ni mo fi hàn yín yẹn but ẹ refuse ẹ mo dẹ̀ gbé taxi ẹ wá ẹ ní sùúrù ẹ jẹ́ ń sọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ bí mi question relax. Mo fún yín ní opportunity mi sister ẹ ní sùúrù tí yẹn bá le jù fún yín ẹ jẹ́ kí n mú rọ̀ fún yín ká padà sórí verse tẹ̀ sọ. Okay mo fẹ́ bí question. Mo mú verse kan wá lẹ́ẹ̀kan mo ní kẹ́ ẹ juxtapose láàrin verse tẹ̀yìn mú wá àtẹ̀lé tí mi mú wá kẹ́ ẹ wò níbẹ̀. Ẹ wo tí Quran sọ nínú verse àti tó ń sọ níbí wallahi lam yahidna àwọn tí wọn ò menstruate. Ẹ compare pẹ̀lú walladhina lam yablughul hulma. Ẹ gbé words méjèèjì sentences méjèèjì ẹ gbé sẹ́gbẹ̀ ara wọn side by side kẹ́ translate ẹ kí gbogbo àwọn èèyàn gbọ́ yín. Sister, that should not be hard. Ẹ jẹ́ ń béèrè one simple question. How old ni Aisha nígbà tí Anobi fẹ́? No, just me. You've already spoken. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù ẹni sùúrù now. Now, Alifaagba, ìgbà tí Anobi fẹ́ Aisha, how old was Aisha nígbà tí Anobi fẹ́? She was 6. Is a 6-year-old a child or an adult? It depends on the season and the time. This is scientifically known. And Ali losses us gbogbo wa ṣá believe nínú United Nations. United Nations is not a Muslim organization. Sister, kí ni age of puberty lọ́dọ̀ United Nations worldwide? Answer my question first. A 6-year-old, is it a child or an adult? It can be depending on the environment and the season. Okay, ẹ jẹ́ ń gbé hadith wá ká wò bóyá ọmọdé àbí àgbàlagbà ni Aisha. 1, 2, 3, 4, 5, 6. Ọ̀gá o. Now, I have a comment. Nígbà tẹ́ ń gbé hadith wá lọ́wọ́, I have a comment. Number 1, ayàtẹ̀ wò yìí. Nínú Islam, your question is kí ni age of consent.
Nínú Islam, a ní nǹkan tó ń pè ní marriageable age, and that is the age of poverty, not 18, 20, 22. Tí obìnrin bá ti ṣe nǹkan oṣù nínú Islam, ẹ ṣe sùn, ẹ jọ ṣe sùn. So tóbi according to the Ọlọ́run sọ pé until they reach marriageable age. Mi bọ́ ẹjọ́ Sheikh Alifaagba, ó dàpọ̀ network. Okay, mo wà ń bí pẹ̀lú yín. Alright, sir. Only until they reach marriageable age. Ìtumọ̀ pé nínú Islam, a ní age kan tí yàn máa marry. And òun ni hadith Anobi Muhammad sallam tẹ́ gbé wálẹ̀ kan. And tafsir tẹ́ gbé wálẹ̀ kan yẹn, gbọ́yé ni o. Wọ́n sọ pé a lè fi ọmọ, but eléyìí dàbí ìyàwó àbẹ̀tẹ́lẹ̀. Anobi sallam fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Àmọ́ kò tí ì lọ sí ilé ọkọ, not until ìgbà tó pé 9. At the age of 9, ó ti reach age of puberty. Yes, I can give it to you. Yes. I can give it to you. Ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀? Ó yẹ ẹ bá ń gbé alas ẹ bá ń gbóbi yẹn sí business padà. Ẹ jọ̀ọ́ mo Tẹ̀sí tẹ gbó wálẹ̀ ṣé mo lè sọ nǹkan kan? Ṣé mo lè sọ nǹkan kan? Ìsọ́nà ẹgbẹ́ ṣe sùn. Tẹ̀sí tóbi yẹn gbó wálẹ̀ kan, ó yẹ gbé síbẹ̀ padà. Ibi tẹ̀sí consensus of scholars sọ pé wọ́n lè fi ọmọ kékeré ẹ bá gbé síbẹ̀ padà. Okay, so Adif tèmi fẹ́ gbé wá nìyí. Sahi. No, Nkale because me come cut us here. Please, gentlemen, any suru, but then in sorrow me interjecting ejo, respect. It's okay to shit on now. Let's go. Let's go. Thank you very much. Oh my gosh. Magbewa, can you just relax, please? Magbewa. Sahih Al-Bukhari 6130. Thank you. I used to play with dolls in the presence of the Prophet. Aisha ló máa fi bèbí onígi àwọn bèbí kékèké wọ́n máa fi ń ṣeré mọdé. And my girlfriends also used to play with me. Olóhùn àtọ̀hún ọ̀rẹ́ wọn ọmọ kékèké àdúgbò wọn jọ máa ń fi bèbí onígi yẹn wọ́n máa fi ń ṣeré mọdé. When Allah's messenger used to enter my dwelling place, ó ní tí Muhammadu bá dé tó bá fẹ́ wọlé kanlẹ̀. They used to hide themselves. But the Prophet would call them to join and play with me. Now, Oba Solomon, pay attention to this part, right? Only the playing of dolls and similar images is forbidden. But it was allowed for Aisha at that time as she was a little girl. Àmọ́ àyè gba Aisha tó jẹ́ ìyàwó Muhammadu ó dẹ̀ jẹ́ ọmọ kékeré pínísí nígbà náà ọmọ kékeré. I haven't finished. Can you guys just mute? What's your problem? I've not finished. Now, but it was allowed for Aisha at that time as she was a little girl. Not yet reached the age of puberty. Aisha ò tí tó nǹkan kan kò tí mọ́wọ́ tún yàtọ̀ sọ́wọ́ òsì kò tí ẹni tó lọ́kọ dípò kó fẹ́ lọ lé ọkọ gbàm. Case close. Brother Islamic knowledge. Ẹ dúró ẹjọ́. Ẹ jẹ́ ká padà. Ẹ dá padà sójú screen o sister. Malik Musa. Pedro, brother Islamic knowledge. Ẹni sùúrù kẹ́ tó bí wọ́n, ẹ jọ̀ọ́ mo fẹ́ bi sister yẹn ní nǹkan. Sister, ṣé mo orúkọ bàbá Aisha? Bubakar. Báwo ló ṣe jẹ́ sí Prophet Muhammad? It was one of the companions of Muhammad. Was he just a companion or the closest friend? I don't know, friendship, whatever. I know he was close to Muhammad. But we know he was very close to Muhammad. Absolutely. So in this hadith there recites, did Aisha said she was married to the Prophet at this time? Or is it wrong for a friend to visit a friend? Is that your point? The hadith that mentions the marriage of Aisha is Sahih Al-Bukhari 5134. That's not what I'm asking. Hadith Tekai, in which part of it did Aisha say she was married? Hadith was to show that Aisha was a little girl. Where was she staying?
Was this in the house of the prophet or the house of the father? Be Sahih Bukhari. Emi can't No, this that you just Bukhari. Don't ask me. Last man pretend. That's what for me, no hadith. A point, see, the Aisha so point what the prophet. Sister, you have to prove it. I have to. Sister, Alifaagba, yes. Sister. Mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Sister wa, nǹkan tó wà nínú bracket yẹn tó wà níbi the playing with the dolls títí dé ìgbẹ̀yìn yẹn ṣé ara àdìfì yẹn ni. Kí lẹ mean? Àní nǹkan tó wà nínú bracket ìsàlẹ̀ yẹn ṣé ara àdìfì ọ̀hún ni. Èmi kọ́ mo kọ hadith, mo ti kà á fún Malik Musa, ẹ̀yin gbọ́ lárúbá ti ń. Ṣé nǹkan tó fi sínú bracket yẹn the playing with the dolls tí tó fi dé ìgbẹ̀yìn yẹn ṣára àdìfì ọ̀hún ni. Ní nǹkan tó wà níbi bracket yẹn. Ṣára àdìfì yẹn ni níbi lárúbáwá yẹn. Gbogbo nǹkan tó wà níbi hadith yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. Irọ́ àní nǹkan tó fi sínú bracket. Ohun tí wọ́n kà nínú bracket lóyìnbó. Tó wà nínú mátì àdìfì yẹn àbí commentary ẹni tó kàn sọ̀rọ̀ lásán. Ṣé fẹ́ ka lárúbáwá yìí? Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kó dáhùn. Òun kọ́ lárúbáwá ń tiẹ̀. Ṣára àdìfì. Wọ́n ká fi ní kẹjọ máa bọ̀ wá pẹ̀lú iná nìyẹn so that you can read and translate. Islam ẹ farabalẹ̀. Nǹkan tá à ń sọ ń sìn ní wípé. Ẹ tí ì dáhùn. Ẹ kọ́kọ́ dáhùn yẹn. Nǹkan tá à ń sọ gangan. Nǹkan tá à ń sọ ní. Àní inú nǹkan tó wà nínú bracket ní èèbó yẹn. Ṣára nǹkan tó wà nínú àdìfì yẹn pinlẹ̀ ni àbí commentary ẹni tó kàn sọ̀rọ̀ lásán ni. Kí ni nǹkan tí wọ́n fi sínú bracket yẹn? Láti playing with the dolls and similar images títí dé sàlẹ̀ ṣó wà lára àdìfì yẹn. Ó wà bí àdìfì yẹn wípé ó ṣe ní náà ó ní sọ wá. Irọ́ kì í ṣe ó yá ẹ̀ka jáde. And similar images is ẹ̀ka jáde ńlá rúbá wa ń bẹ̀. Ẹ̀ka. Yal'abna ma'i. Ó ní àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣeré pẹ̀lú mi. Òkèlè ń kà yẹn rárá òkèlè ń kà yẹn. The playing with the dolls and similar images is forbidden, but it was allowed. Ṣé wà lára àdìfì yẹn ni? Ẹ má parọ́ náà. Ó kí lẹ fẹ́ fi ìyẹn ò sí nínú. Àní ṣó wà ń bẹ̀ kọ́kọ́ dáhùn. Ẹ kàn ká jáde là ń bí. Kí la fẹ́ lò níbi hadith yẹn gangan? Àní ṣó wà ń bẹ̀ nǹkan yẹn ṣó wà ń bẹ̀. Wípé ká fi àwọn nǹkan tó jẹ́ alákòó. Nǹkan tí mo béèrè clear ẹ má yí. Nǹkan tó wà níbi bracket yẹn the playing with the dolls and similar images títí dé sàlẹ̀ ṣé ó wà níbi àdìfì yẹn fi lásùn. Ṣé kò sí ń bẹ̀ wípé wọ́n fi nǹkan ṣeré ni? Àní ṣé ẹ kọ́kọ́ dáhùn náà. Sàlámàlẹ́kùn. Sàlámàlẹ́kùn. Àní ṣé ṣe ti rí nǹkan. Sàlámàlẹ́kùn. Islamic knowledge. Sàlámàlẹ́kùn. Brother Ọládélé. Ẹ jẹ́ ká end the topic yìí ṣe bí. Ohun tí mo fẹ́ ká ṣe ni. Sister kan sọ̀rọ̀ yẹn. Just one more time, sister. Ohun tẹ́ ẹ sọ ń sìn nínú hadith tẹ́ka yìí. Ẹ point out sí mi. Ibi tí Aisha ti sọ wípé ní time sí nǹkan ṣẹlẹ̀ yìí, she was married to the prophet. Nǹkan tá à ń sọ, éèjì wo ni Muhammad fẹ́ Aisha? Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yìí. Ẹni sọ̀rọ̀, ẹ má fi ẹ jẹ́ kí sister yẹn dáhùn question tán ní wa. Ẹ ká hadith yìí, sister. Was prophet married to her when this is took place? No. That's not even the bone of contention. Ọba Solomon ṣe gbogbo àti lè sọ̀rọ̀ ń sìn ní Allah wife ẹ ṣó fatuwa yẹn ẹ jọ. Ẹ ṣó fatuwa mi mọ̀ bí ọgbọ́n wa ti lè sọ̀rọ̀ ń sìn ṣẹ́gẹ̀. Ẹ ṣó fatuwa yẹn kàkà. Ẹ ṣe oya let's go Allah wife. Allah wife oya ẹ̀ka ẹgbọ́n sókè let's go. Question. So this is fatwa. Ẹdúró. Allah wife ẹ dá lọ ẹdúró oya Allah wife let's go. Sorry topic Ẹni sùúrù ẹni sùúrù. Allah wife let's go. But question tí mo béèrè ẹ̀ dáhùn ẹ̀kọ́ wégbé Allah wife oya. Ìrọ̀rọ̀ láyé Islamic knowledge. Islamic knowledge. Ẹ wá fẹ́ mú bọ̀. Islamic knowledge. Question ẹ máa gbọ́ mi sister. Question tí mo fẹ́ béèrè mẹ́ta ni. Mo béèrè ẹ̀yọ̀ kan tó fẹ́ dáhùn ni mi ò tí ì ṣe mú. Islamic knowledge. Ẹ mọ̀ nǹkan tá à ń ṣe ní ìsìn. Semantics lẹ́ ń ṣe. Ẹ jẹ́ ń bí yín nínú Islam. Ẹni tó bá ti reach puberty. Ẹni sùúrù you're playing semantics. Oh, can't have two men shout. Sàlámàlẹ́kùn. Ẹ dákun ẹ má bínú ẹjọ́. Allah wife oya let's go. Is marriage with a breastfeeding girl permitted? Wọ́n ní kí wọ́n lè fẹ́ ọmọ tó ní ìdánwò nínú Islam.
Oya. Salaam alaikum. Is Salaam alaikum. Salaam alaikum. Let's go. Oya. Question is marriage with a breast. Getting too chorus. This is getting too chorus. No, Fatwa 111933. If so, is it allowed to derive sexual pleasure? I can't do this. No. This is Allah's wife. Hold on. Allah's wife. Hold on. This is not mature. Hold on. Allah's wife. Hold on. Let me ask you a question. Allah's wife. Sure we be capable láti defend the content ka fáwọn ènìyàn. Yes, sir. Ẹ̀yin àfáà tẹ́ wá sí. Sure pé capable láti defend the ẹ̀sìn. Yes. Because the reason why I'm asking all this question is that ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò le rárá. Nǹkan tó ń kà jáde yìí kì í ṣàwọn ló kọ́, kì í ṣẹ̀yin lẹ kọ́. Nǹkan tẹ̀yin kà jáde kì í ṣẹ̀yin lẹ kọ́, kì í ṣe àwọn ló kọ́. Now tí èèyàn bá sọ̀rọ̀ sílẹ̀ gbogbo àwọn tó wà ní comment section tí wọn ò di wọ́n mọ irọ́ wọ́n mọ òtítọ́ anybody ò lè sọ irọ́ dòtítọ́ níbí yìí anybody ò lè sọ òtítọ́ di irọ́ níbí yìí gbogbo alámọ̀ nǹkan tá à ń ṣe. So now nǹkan tó ń kà sílẹ̀ yẹn tẹ́ bá ti mọ̀ wípé ẹ ò lè defend ẹ̀ ẹni ẹ ò mọ̀ nípa nǹkan tó ń kọ yẹn because ìgbà tí bàbá yẹn lẹ́ẹ̀kan wípé ibi tó ń bracket yẹn pé sára ẹ̀ ni ṣé ká gé kúrò ní ká má kà á mọ̀. Now Islamic knowledge. So now ṣé kò gbé kúrò ìgbà tó bá sí lára original kí ni reason tó fi kọ síbẹ̀. Tó bá wá sí níbẹ̀ mo gbà but àwọn tó kọ síbẹ̀ wọ́n fẹ́ kí nǹkan tó wà lókè yẹn kó yé àwọn ènìyàn dáadáa náà ṣe kọ sísàlẹ̀ àti pé kò pẹ̀lú is explanation. Nǹkan tá so now ẹ ṣàjẹ́ kan dáhùn question wa so now ẹni sùúrù bóyá ó wà lára ẹ̀ àbí kò sí lára ẹ̀ ìyẹn ò kàn yín mọ́ àwọn tó wà ní section gbọ́ wa. ẹni sùúrù sà. bracket yẹn ṣe báwo ni bracket yẹn ṣe ní ṣe pẹ̀lú kọ́tà. àní ṣó wà lára ẹ̀ just answer the question. ẹni sùúrù brother Islamic knowledge salamu alaikum brother Islamic ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ẹjọ́ ẹ listen to sí mi ẹjọ́ torí tọ́lọ́run Islam ṣe ń gbọ́ ẹ jẹ́ kó bá sọ̀rọ̀ henceforth ẹ jẹ́ kí ẹ̀yin tá jẹ́ mùsùlùmí ẹ dákun ẹ jẹ́ ká make sure power in order ṣẹgẹt ẹ jẹ́ kí ọba sọ̀rọ̀ wọn tán anybody tó bá sọ̀rọ̀ henceforth ká gbìyànjú ká má interrupt anybody mọ́ then mo fẹ́ sọ nǹkan kan ọba bẹ́ẹ̀ ṣe move forward yẹn mo fẹ́ sọ nǹkan kan ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ ń bí majorly àárín nǹkan méjì ló pín sí theology àti moral ṣe ti rí nísìn ẹyẹ ọ̀kan pé la ṣe ń discuss is which is a question of morality tó bá ṣe pé àwọn ẹlẹ́bọ bá decide wọn pé àwọn fẹ́ point out pé wà nínú ìwé wa pa lè fẹ́ ọmọ kékeré táwọn adé insist wípé kò sí nǹkan tó jọ ọmọ bẹ́ẹ̀ ṣe rí láàrin yẹn wọ́n lè disagree wípé àwọn ò gbà sí wa lẹ́nu káwa náà disagree pẹ̀lú wọn pé ohun tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká move forward lórí yẹn it's just one of many questions tó yẹ pé wọ́n ní ohun tí wọ́n ń sọ nípa Islam pé ẹyọ kan lílé yìí a ní kí wọ́n prove ẹ̀ àtàmọ́ là ń rí bọ́ kò sí problem ọba tẹ́ bá ti sọ̀rọ̀ tán ẹ jẹ́ ká move sórí question mi tán bá ní. Okay ẹ ṣe ogun sir but kò ní dá kí gbogbo wa wà níbí látẹ̀kan kí ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe kó má lórí kó má ní dì. bẹ́ẹ̀ni. because the reason why tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé now tí wọ́n bá sọ̀rọ̀ kan tẹ̀yin bá sọ wípé ẹ ò agree kì í ṣe ẹnu lẹ máa fi sọ Quran lẹ máa fi sọ àbí hadith tí ẹ̀yin bá sọ tí àwọn bá sọ ọ̀rọ̀ kan tí ẹ̀yin bá sọ ọ̀rọ̀ kan táwọn bá sọ pé àwọn agree hadith àbí Quran náà máa fi sọ kì í ṣe ẹnu so now ó yá àfa Islamic knowledge ó yá ẹ continue question yín ẹjọ́ tó bá ti béèrè question lọ́wọ́ yín ẹjọ́ ẹ dáhùn ní wọn ẹyọ kan aláṣẹ aláwa ẹ dáhùn lẹ́ẹ̀kan. so sister mi ẹjọ́ mò ń bọ̀ ẹjọ́ mò ń bọ̀. mo máa yọ máa nìyí o gbogbo argument máa end. mo máa yọ bàbá yìí dànù. gbogbo argument máa end nísìnyí sister mi. Islamic ó yá continue question yín. Orí wípé ẹ pariwo lé wa láwọn. Just me ẹni sọ̀rọ̀ Islamic knowledge ẹ continue. Bàbá just me àyàkùnlá gbogbo argument máa end nísìnyí
ẹ jọ̀ọ́ sister mi as a woman kí ni age of puberty gangan then who gave that standard. Age of puberty ó máa depend lórí ibi tẹ́ wà. For example, where I live, age of decision making and blah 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 is been set to be 18 years old, and science lama fin determine there. O man study agbari human being. O man study the development of the body. O man study gbogbo, especially agbari here, because mental capability are very important. Láti make a decision. So 18 ni. So ṣé mo lè bi yín nínú Islam kí ni age marriage tẹ̀yin? Emma gbọ́. 18 tẹ́ sọ yẹn, who gave that standard? Our humans la determine through science and research. Àti rí pé tẹ́ bá bọ́mọdé sùn, ó máa ẹni sùúrù, ó máa ń fún wọn ní fistula. Àti rí pé tẹ́ bá bọ́mọdé sùn, ó máa ń fún wọn ní trauma in life. So àwa mọ̀ better ju àlá lọ. I decide pé okay o, a fẹ́ ọmọ kékeré mọ́ o, a máa fẹ́ àgbàlagbà. Ṣé àrọ́mọ tó wà less than 18 tó ti marry legally? Not ní ibi tẹ́mi wà, no. Ó lè ṣẹlẹ̀, mi sọ pé kò lè ṣẹlẹ̀. Níbo mi ńkọ́? Absolutely, ó lè ṣẹlẹ̀. Good. Now, tó bá jẹ́ pé society kan wà ń gbà kan, tó jẹ́ pé their standard is different, are you to fault them? Me need láti respect the PDF. Tó bá jẹ́ pé standard one, I don't need to respect PDF. That's 10 PDF. After years after nìyẹn. You won't be talking about PDF and going back as far back as 1,400 years ago. No, PDF no lo ma jẹ because tẹ́ bá wò any sùúrù tẹ́ bá wò. I asked the question, down question yẹn. If there is a society tó jẹ́ pé when they were around, the standard, they were comfortable with their standard, should you fault them? The reason as to why Abubakar was comfortable, they were not comfortable. Let me please answer. Let me answer. They were not comfortable. Oh my gosh. You know, Farabale, be me question again down. Let me answer. Mo ẹ jẹ́ kí question mi clear so that ẹ ní lè lọ síbi lọ sọ́hun. Ẹ ti sọ pé àwa èèyàn là ń determine. If we now go back to as 1,400 years ago, àwọn èèyàn tó wà ń bẹ determine nǹkan wọn.